ẹ̀yin fáǹsì mi ẹ dédé àsìjẹ yìí wò. Tẹ bá rí ìjẹ lẹ́yìn náà ò dáa, kò sígbà tí èèyàn ò lè jẹ, lè jẹ láàárọ̀, lè jẹ lọ́sàn-án, lè jẹ lálẹ́. Kí lẹ lọ́ mi wá? Ẹ lọ́ mi wá yan gíríkì mẹ́ta, ẹ bọ̀ ọ́, ẹ ṣáà mo ṣe ń ṣe ẹ bọ̀ ọ́ lómi gbóná, ẹ bó ipò ara ẹ kú sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ra ẹran màlúù tapa lóòjọ́, ẹ wẹ̀ gé sí mẹ́sàn-án, ewé ajé tútù tàbí tòòjọ́. Ewé ajé tútù tàbí tòòjọ́, má bèèrè lọ́wọ́ mi pé ṣé kó lo gbẹ àbí má lo gbẹ o. Ewé ajé tútù, ewé ajé ṣẹfun tútù tàbí tòòjọ́, tó sì tútù tàbí tòòjọ́. Ewé ṣawere pèpè, ẹ já mọ́ ìtọ̀nà ẹ̀, ewé ṣawere pèpè ẹ já mọ́ ìtọ̀nà ẹ̀. Bẹ́ẹ̀ ni, ewé ọ̀là, igbó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Igbó tó máa ń fà yẹn, ewé ọ̀là. Mi ní Banku, mi dẹ̀ ní Colorado, ewé ọ̀là ìbílẹ̀ gangan ẹ máa rí lọ́dọ̀ àwọn elékùlẹ́jà náà. Ìwọ̀nba díẹ̀ tágbàrà bá ti ká, ẹ lọ̀ ọ́, ẹ lọ àwọn ewé papọ̀ pẹ̀lú atajọsẹ̀ ẹyọ mẹ́sàn-án. Ẹ gé ẹran yẹn sínú ìkòkò àsìjẹ yín, bó ṣe pọ́ọ̀tù lásán lẹ lò, pọ́ọ̀tù kékeré nínú ilé yín, ó máa ṣiṣẹ́ tó bá ní kòkò àsìjẹ. Ṣáà fọ pọ́ọ̀tù yẹn kó mọ́. Gé ẹran yẹn sínú ẹ̀ sọ́nà mẹ́sàn-án, àtọkùnrin àtobìnrin mẹ́sàn-án ni. Ẹyin yẹn náà bo kò sí àwọn nǹkan tó lọ yìí fàlè lórí, fepo sí kó fi iyọ̀ sí, tó bá fepo tó bá fi iyọ̀ sí, gbé kaná kó fomi sí dáadáa tó máa tó sì yíná. Omi tó bá tó sè yíná kó bù sí, kó gbé kaná. O lè sè ní gáàsì, o lè sè ní stóòfù, o lè sè ní ṣákó, o lè sè é kó dáná gé kó sè é, ṣáà ti jiná ni. Tó bá ti wá jiná, sọ sórí òṣùká aṣọ funfun. Ṣàdúrà sí dáadáa, ṣàdúrà owó sí dáadáa, kó wá kó jẹ. Tó bá ti jẹ tán, nǹkan tó wá wù ẹ́ ló lè mú lé lórí. Tó bá wù ẹ́ o lè mú omi àgbọn, tó bá wù ẹ́ o lè mú bíà, tó bá wù ẹ́ o lè mú símà, tó bá wù ẹ́ o lè mú, ṣùgbọ́n ṣáà rí pé o mú kan lé lórí. O lè mú omi àgbọn tó bá ń lo àwọn kan bẹ́ẹ̀ yẹn, tó mọ̀ tí o lè mú omi àgbọn kó mú lé lórí. Wàá gbowó, mo fọlọ́run búra lórí ẹ̀. Ó pẹ́ yí ọjọ́ méjì ọjọ́ mẹ́ta wàá rí owó Ọlọ́run, mo fọlọ́run búra lórí ẹ̀. Kò ní dá fẹ́ni tó wá fi ṣe tí ò pè sílẹ̀. Ẹ̀yin fáǹsì mi máa sáré, àsìkò dúró rẹ nìkan, nǹkan kan nínú ayé. Inú ọ́fíìsì mi ni wà yín sìn, mo ti gbóríṣiríṣi lu aláàárọ̀ yìí. Ẹ dánṣẹ́ wò, ẹ má yẹ kẹ́sìn kankan bò yín lójú o. Ẹ má yẹ ká fi rúdurùdu kan bò yín lójú. Ẹ̀sìn òdì iṣẹ́ lọ́wọ́, iṣẹ́ òdì ẹ̀sìn lọ́wọ́, ìgbìyànjú ló nílé ayé. Sáré ara rẹ, sáré ọmọ rẹ, sáré ọkọ rẹ, sáré ìgbésí ayé rẹ kó nítumọ̀. Má lọ jókòó kó máa wòran ẹ. Olódùmarè máa ṣe, Olódùmarè máa ṣe, ibẹ̀ ló máa pẹ́ sí. O mọ ìyàwó tó Olódùmarè ń dá lóhùn kó tó kàn ẹ́. Ẹ̀yin fáǹsì mi, ẹ má ka ara ẹ̀ má sí mi, onígbà wúre kì í tòṣì. Ẹ dán àsìjẹ téèyàn lè fi rí owó ìwò. Àsìjẹ téèyàn máa fi rí owó láàrin 2 to 3 days wàá rí owó. Ní pé ọwọ́ wà lára mi, ẹsẹ̀ wà lára mi, ọrùn wà lára mi, rọ́ o. Mo dẹ̀ tún ti fi àwọn atúdè kan náà lẹ̀ lóríṣiríṣi. Mo ti fi kan lẹ̀ lénìí, mo ti fi atúdè kan lẹ̀ lénìí. O lè wé atúdè kó tó di pé o jẹ àsìjẹ kó lè gbé ara ẹ̀, kó lè ṣá párapára, kó lè gara, kówó yẹn lè ṣe bọ́ńdù, kó má jẹ́ pé ìràìlálẹ̀ owó ló máa rí. Ṣé láwà táwọn fi ṣẹlẹ̀ jẹ́ ká fọpọlọ àti ìmọ̀ tá a ti ní ká máa fi ilẹ̀ fáwọn èèyàn. Ẹ má jẹ́ káwọn èèyàn máa waste owó, owó ṣòro waste lásìkò tá a wà yìí. Ṣẹlẹ̀ rí ẹ̀yin tẹ́ ń gbá àrùn social media òkú yìí ó kọ Ọlọ́run o. Téèyàn bá tajà ẹ̀pẹ̀ àkàdà gbowó òkúta, ilé tá a fi sọ́mọ yìí ló máa ń wo. Ẹ̀yin tẹ́ lọ ń gé olórí tẹ́ ń wó ko olókùú tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀sìn ilẹ̀ iṣẹ́ padà ṣẹlẹ́yà o. Nǹkan wà nínú igbó, nǹkan wà nínú aginjù, nǹkan wà nínú reserve tá a lè lò fún iṣẹ́. Ibẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó Olódùmarè ni. Ẹ bá mi pín iṣẹ́ yìí kó kárí, kó má jà wá nìkan. Àwọn oṣó ńláńlá wà ńlẹ̀. Àwọn oṣó ńláńlá iṣẹ́ agbára tí ò ní repercussion wà ńlẹ̀. Àwọn tó lọ ń gé orí olórí tán wó ko olókùú yẹn, orí wọn sì dàrú. Tí ìgbé ayé wọn bá tò láàárọ̀ kò ní tó kalẹ̀. Ẹ máa fi ẹkún ìdílé yín ẹ fi máa rẹ̀rín ara yín. Ẹ ní jẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ ṣe ń jẹ ènìyàn yẹn ẹ ní jẹ́ ènìyàn nínú ayé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin fáǹsì mi, àwọn oṣó ńláńlá wà ńlẹ̀ tí ò ní repercussion. Nǹkan gbó nǹkan àwọn inú aginjù, nǹkan reserve la lò fún iṣẹ́ là máa ń lò. Nǹkan inú ẹ̀gàn. Àwọn kankan wà nínú igbó tó wà nínú ẹ̀gàn tó wà nínú reserve tá a lè lò fún iṣẹ́. Ibẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tó Olódùmarè ni. Ẹ fa àwọn tó ń kọ́mẹ̀tì òfò sílẹ̀. Iṣẹ́ tó Olódùmarè gbé rán wọn nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń wá kí ìgbésí ayé yín níláárí, ẹ dánṣẹ́ yìí wò. Ayọ̀ wa kò ní yẹ ẹ̀rẹ̀ àjẹfẹ́ ní kankan wa o. Ire o.